ṣé yorùbá nation tẹ́ ẹ fẹ́ ṣe náà rèé? Nígbà táwọn kan bẹ̀rẹ̀ ariwo yorùbá nation ní bí ọdún mélòó kan sẹ́yìn, àwọn àgbààgbà kan, àwọn ọ̀jọ̀gbọ́n àtọ̀pọ̀ amòye ńlẹ̀ yorùbá kọ̀, wọn ò bá wọn dá sí i. Ọ̀rọ̀ náà fẹ́ dìjà, ó fẹ́ dèébú, nítorí gbogbo ẹni tó bá ti lórúkọ ńlẹ̀ yorùbá tí ò bá ti sọ pé yorùbá nation lòún fẹ́ ṣe, àwọn tí wọ́n ń ṣagbátẹrù ọ̀rọ̀ náà ti múra láti bú u tàbí láti bà lórúkọ jẹ́ àti láti ṣàwọn nǹkan sọnù míì bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n àwọn tí wọ́n lọ́gbọ́n wòye ọ̀rọ̀ náà ni wọ́n sì mọ̀ pé tí yorùbá nation ó bá wà, kì í ṣọ̀nà táwọn èèyàn náà ń gbé gbà yẹn ni wọ́n ó gbé gbà. Àbùkù àtẹ̀tẹ̀ ní ọ̀kángun rẹ̀, òun náà ló délẹ̀ yìí o. Ṣóhun tóbìnrin tó pèrè ẹ̀ ní Dúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe yìí tó káwọn ọmọ ọlọ́mọ kan lùgbẹ́, táwọn yẹn náà lẹ̀kúnrẹ́rẹ́ làákàyè tó sọ wọ́n dọ̀daràn ọ̀sán gangan tóun sì forí mù sílùú òyìnbó. Ṣóhun tí wọ́n ń pè ní yorùbá nation nìyẹn. Nígbà tóbìnrin náà sọ pé òun ti jáde, àwọn ti gbòmìnira orílẹ̀-èdè yorùbá, òun wà lamẹ́ríkà tó jókòó, kò wá sílé kó ṣètò ààlà ibi tílẹ̀ yorùbá dé dúró, ààlà ilẹ̀ yorùbá àtilẹ̀ Ìgbò, ààlà ilẹ̀ yorùbá àtilẹ̀ haúsá. Kò ṣètò àwọn sójà àtọlọ́pàá orílẹ̀-èdè yorùbá fún wa o, kò sọrú owó tá a fẹ́ máa ná fún wa o, kò sáwọn tí wọ́n ó jẹ́ gómìnà tàbádélé ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí yorùbá ní o, kò sófin tó fóun láṣẹ láti dórílẹ̀-èdè yorùbá sílẹ̀ o, kò pe pàdé kan láàrin àwọn ọmọ yorùbá o, kò bọ́ba aláyé kan sọ̀rọ̀ o, kò bá gbàlagbà ilẹ̀ yorùbá kankan sọ̀rọ̀ o. Ó kàn dìde ńjọ́ kan, ó káwọn dọ̀gẹ̀dẹ̀ ìlú náà kan síta, àwọn yẹn so ń dè mọ́dì, wọ́n fìfúnpá sí i, wọ́n láwọn fẹ́ gbàjọba ilẹ̀ yorùbá. Ṣé bí wọ́n ti ń ṣe nìyẹn ni? Sunday Igboho wá sí nàìjíríà, ó wá sìnkú ìyẹ́ ẹ̀, kò sọ̀rọ̀ ń pa yorùbá nation. Ohun tó ń tẹnu mọ́ ni pé níjọ́kíjọ́ táwọn fúlàní bá tún dìde ogun sí yorùbá, òun ti ṣetán láti jà. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó wà ń di pé kí yorùbá gbòmìnira, kì í ṣọ̀nà tóun fẹ́ gbé gbà lélẹ́yìí. Ọ̀nà tí ó tẹ̀ lófin, tí ó tẹ̀ lálàkalẹ̀ táwọn orílẹ̀-èdè fi ń dá dúró, tí gbogbo yorùbá ó dìbò páwọn fẹ́ kúrò ní nàìjíríà, tí wọ́n ó jókòó pẹ̀lú ìjọba àpapọ̀ láti mọ̀gbà àtàsìkò. Ọ̀nà tí bàbá náà ń tọ̀ nìyẹn. Òun ò sọ̀rọ̀ ọ̀wọ̀ ọ̀daràn afipágbàjọba tí Dúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe yìí. Níbi tọ́rọ̀ nàìjíríà dé dúró yìí, pàápàá láyé ìjọba Buhari tó dorí ohun gbogbo kodò, tó sì múra láti tẹ̀yà tó kù ní nàìjíríà fún fúlàní. Ọmọ àlè yorùbá nìkan ni ó sọ pé kò ní dùn mọ́ òun nínú tí wọ́n bá ní kí yorùbá máa lọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Gbogbo yorùbá ló wù láti kúrò ní nàìjíríà, nítorí àwọn mọ́là àti fúlàní ń fà wá sẹ́yìn, bẹ́ẹ̀ ni wọ́n sì ń fìyà jẹ wá. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, nígbà náà, àwọn ọlọ́gbọ́n mọ̀pọ̀rọ̀ náà ṣòro díẹ̀ láti ṣe, nítorí òfin ni wọ́n fi gbé nàìjíríà kalẹ̀, òfin náà sì ni wọ́n ó tẹ̀lé tí wọ́n bá fẹ́ pín. Àwọn ọ̀jọ̀gbọ́n àti onímọ̀ gbogbo méjì, nítorí ẹ̀ ni wọ́n ṣe ń tọ̀rọ̀ náà jẹ́ẹ́jẹ́. Bákan náà làwọn èèyàn yìí mọ̀ páwọn kan wà tí wọ́n kàn ń worúkọ fúnra wọn lásán, bẹ́ẹ̀ làwọn míì ń wo ohun tí wọn yóò jẹ́. Àwọn tí wọ́n ti kùnà di òṣèlú, tí wọn ò rọ́nà kan bá jáde sí gbangba nú ètò òṣèjọba nàìjíríà, àwọn náà wà nú àwọn tó fẹ́ fọ̀rọ̀ yorùbá nation kẹ́wọ́ láti pera wọn ní nǹkan gidi. Àwọn yìí ni òdúró gbètò tàbẹ́kọ̀ lórí béèyàn ṣe lè ṣerú ohun tí wọ́n ń pariwo yìí. Wọn ò lágbèékalẹ̀ kan sàn án, wọn ò létò tí wọ́n fẹ́ ṣe fọ́jọ́ iwájú. Ọ̀pọ̀ wọn tí wọ́n ń gbónú jẹjẹ lórí ọ̀rọ̀ yìí ò sí ní nàìjíríà, ìlú òyìnbó ni wọ́n wà. Bọ́rọ̀ sì ti dàrú báyìí, kálukú ti forí pamọ́ síbi tí wọ́n wà, wọ́n sì ti fà àwọn ọmọ tí wọ́n kó jáde yìí sílẹ̀ fún yàjẹ́. Ó dájú pé kì í ṣe yorùbá nation rú èyí tí Bánjí Akíntóyè ń jà fún leléyìí táwọn Dúpẹ́ ṣe yìí. Bẹ́ẹ̀ ló yàtọ̀ sóhun tó wà lọ́kàn Sunday Igboho. Bí àwàdà kẹ́ríkẹ́rí lásán leléyìí, àìrí kan ṣe kan lásán. Àfi tó bá sì jáwọn fúlàní gan làwọn èèyàn yìí ń dọ́gbọ́n ṣiṣẹ́ fún lókù o, tàbí èèyàn ń fárí lẹ́yìn olórí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa yorùbá nation, tẹ́ẹ̀sì ní tọmọ yorùbá ni, ṣáwọ ọmọ yorùbá ò gbọ́dọ̀ mọ̀ pé ẹ fẹ́ ṣerú nǹkan báyìí ni, àti pé lọ́jọ́ báyìí la fẹ́ dá dúró. Ohun tó ṣe jẹ́ pé kò sọ̀rọ̀ nú eléyìí, ìranù lásán, àwọn tí wọ́n ń worúkọ lásán, àwọn tí ò níṣẹ́ gidi kan lọ́wọ́, àwọn tí wọn ò lè dárúkọ wọn sí nǹkan pàtàkì kan tí wọ́n ti ṣe fún yorùbá rí, àwọn náà lẹ́ ò bá ń di pálapàla rú eléyìí. Àwọn eléyìí jáde láti bá gbogbo ètò àtàfojúsùn ọmọ yorùbá jẹ́ lórí ọ̀rọ̀ yorùbá nation ni, kì í ṣe pé wọ́n wá mú kinní náà ṣẹ. Ẹni tó bá mọbi tí Dúpẹ́ Onítìrí Abíọ́lá wà kó pè jáde o,
kó tètè wá kojú ìjọba Nàìjíríà, kó sọ fún wọn pé òun kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Orílẹ̀‐èdè tuntun tó ń dá sílẹ̀ ní gbogbo Yorùbá máa ṣe. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi dọ́là kéékèèké tán nítorí táwọn yẹn ò níṣẹ́ lọ́wọ́, kó tètè mọ bí ó ti fà wọ́n jáde nínú gàlagàlà tó kó wọn sí yìí o. Bí bẹ́ẹ̀ kọ́, èpè ń gbogbo ọmọ Yorùbá ó máa gbéṣẹ́. Eléyìí kì í ṣe Yorùbá nation tá a fẹ́. Yorùbá kọ́ làwọn eléyìí ń jà fún rárá. Àpò ara wọn ni wọ́n ń jà fún. Iṣẹ́ ara wọn ni wọ́n wá ṣe. Ẹ má sọ Yorùbá lẹ́nu. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ o. Ó ṣojú mi kò rò nìyẹn o. Nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí. Aláròyé máa wí o.